ẹ̀bùn Olúwa sí mi ò lóǹkà, ẹ̀bùn Olúwa sí mi yóò pọ̀. Mo lẹ́wà mo ń dán mo ń yọ̀ torí pé mo rọ ọlá ni. Ọlá tí mo rí yẹn pẹ̀lú ẹ̀bùn torí pé mo lo Olúwa ni. Kọ́ba Olúwa má padà lẹ́yìn mi, olùgbèjà mi kó má gbèjà mi jà o. Dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Bó dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì òwúrọ̀. Alábẹ̀kẹ́ mo dé pápá bí èjì yálẹ̀ ta. Ìdè mo dé lò nítorí ọmọ lára mọ̀ ni. Ọmọ lára aláṣà bí o. Ìyá mo lólúwa kan nílé mi kí lọ́wọ́lọ́wọ́. Happy birthday to you o. Ìyá mo rọ́lá aládùn ní kórìjí ó pẹ́ kórìjí ó ṣọ̀pọ̀ ọdún nú ayé o. Happy birthday to you o. Torí bọ́dún bá ti dé, pèrègùn a máa máwọ̀ tutù wá sílé ayé. Bó ṣe jẹ́ pé ọ̀tún lọ́jọ́ yọ tó jẹ́ pé ọ̀tún lòun. Òjò kìí rọ̀ kó rọ̀ tà ná lọ́tún là á bọ̀wọ̀ èdè. Ọ̀dọ́ọdún kú ní sáàpọ̀rúwé o, ọ̀dọ́ọdún ló mọ̀ sẹ́mi. Àjídèwé ṣáni tẹ́kù ẹ̀ lírí o, àgbòrágbò sáni ti gbìn. Lẹ́yìn olóko ṣẹ́ bá pẹ́nu gbọ́ àwọn dàbí èwe ni. Àjídájì ọ̀ ní tiẹ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Aláṣẹ Ladiva Clothing aláṣẹ Ladiva Events and Surprises, aláṣẹ Manufant lèmi kí lọ́wọ́lọ́wọ́. Iléeṣẹ́ rẹ̀ ò ní wọ mi láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Lókè lókè lẹ́yẹ fọ̀hún o, òní jábọ́ láṣẹ Ọlọ́run Ọba. Ṣẹ̀kẹ̀rẹ̀ ìròde ìbànújẹ́ o, oníròde ìbànújẹ́ láṣẹ Ọlọ́run Ọba. Ayé eré òní dórí kodò bí ẹ̀rù afami. Ìgbà rẹ̀ títí nù nìkan títí láéláé. Òní bùrìbùrì báwọn jíjọ ẹ̀sìn ọmọ aráyò nítẹ̀gbà fún ọlóúnjẹ. Òní mòfo, òní pòfo, òní ròfo láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ̀bùn Olúwa o, aláṣàbí o, ẹ̀bà ń kádùn máa dín arẹwà lóbìnrin. Ẹ̀gbọ́n Yéwándé mọ̀ ń pọ̀ dídùn ẹnu mi, àbúrò Ọládèjì lèmi kí lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́rẹ̀ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni o. Rí ọmọ Ṣàgá Olómùwò, ọmọ mọ́lẹ̀ Afẹ́dèjà. Ọmọ ẹ̀ lukú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Àbúrò lẹ̀ mọ́tàkìtì lé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ àṣà wélérí. Ẹ̀yin lọ́ọ́ máa ṣàlẹ̀ jẹjẹ bí ẹ̀yin òròbìnrin rí lé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ǹlẹ́ ọmọ onílé owó o. Aláṣàbí ìwọ́lọ̀ mo onílé owó o. Ọmọ onílé owó tó tilẹ̀kùn mẹ́gbẹ̀rún ọ̀kẹ́ tó jẹ́ lálá owó pamọ́. Sìnkì owó sìnkì ọmọ, sìnkì mọ́mì owó ti dé o. Aláṣàbí ó ti yá o, onílé gbélébù àyànrò jẹ́bù òde nílé ìyá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọ́mọ onígbò mọ́dé o. Ọmọ onígbò mọ̀wọ̀ ọmọ onígbò àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ gbòòrò mọ́ dẹ̀bọ̀ra nílé àwọn ìyá tó bí ọlọ́run mọ̀. Ẹ̀yin tún lọ́mọ olówó ṣẹ́ńbáyé o. Ọmọ olówó ṣẹ̀ńbáyé kó wọ ohun tó wá dòwò ọ̀run kó tó wá dòwò ọmọ. Orí ìran mọ̀mọ́ rẹ ló kọ́ náwó dọ́là òyìnbó tó dé. Ìgbà tó òyìnbó dé wá lò wọ̀ fún wa pọ̀ jọjọ làwọn ayé fi mọ́ pé kékeré jẹ̀bú owó, àgbà jẹ̀bú owó, gbẹ́jẹ̀bú owó, ìtọ̀jẹ̀bú owó, dúdú jẹ̀bú owó, pupa jẹ̀bú owó. Gbogbo jẹ̀bú tèmi mọ̀ pátá ló lówó lọ́wọ́ o. Owó oníwọ̀n láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Oníwówó tí ó dá iṣẹ́ ọwọ́ rẹ̀ oníkan sálẹ̀ àpò o. Kó mọ̀ dán kó mọ̀ dùn yóò mọ̀ dára fún ọ ní láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àṣeyí iṣẹ́ mi yóò kó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kò wá sí bó ṣe lè pẹ́ tó ní báwọn tọ́nà tó kú ọmọ oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ onímọ̀fó oníròfó nípòfó láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ọlá rẹ̀ onídọ́là àná o. Ìwọ gangan onídẹ́ni àná o. Onídẹ́nilẹ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Olùgbèjà rẹ kò ní padà lẹ́yìn